Lúùkù orí 6 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 49. Ó sì ṣe ní ọjọ́ ìsinmi kejì lẹ́yìn èkíní, Jésù kọjá láàrin oko ọkà, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń ya ìpẹ́ ọkà, wọ́n fi ọwọ́ ra á jẹ. Àwọn kan nínú àwọn Farisí sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe èyí tí kò yẹ láti ṣe ní ọjọ́ ìsinmi? Jésù sì dá wọn lé ohùn wípé, ẹ̀yin kò kàwé tó bí èyí, bí Dáfídì ti ṣe nígbà tí ebi ń pa òun tìkára rẹ̀ àti àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀, bí ó ti wọ ilé Ọlọ́run lọ, tí ó sì mú àkàrà ìfihàn tí ó jẹ, tí ó sì fi fún àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú, tí kò yẹ fún láti jẹ bí kò ṣe fún àwọn àlùfáà nìkan ṣoṣo. Ó sì wí fún wọn pé, ọmọ ènìyàn ni Olúwa ọjọ́ ìsinmi. Ó sì ṣe ní ọjọ́ ìsinmi mìíràn tí ó wọ inú sínágọ́gù lọ, ó sì ń kọ́ni, ọkùnrin kan sì ń bẹ níbẹ̀ tí ọwọ́ rẹ̀ ọ̀tún rọ. Àti àwọn akọ̀wé àti àwọn Farisí ń ṣọ́ bí yóò mú lára dá ní ọjọ́ ìsinmi, kí wọn kí ó lè rí ọ̀nà àti fi sùn. Ṣùgbọ́n ó mọ èrò inú wọn, ó sì wí fún ọkùnrin náà tí ọwọ́ rẹ̀ rọ pé, dìde kí o sì dúró láàrín. Ó sì dìde dúró. Nígbà náà ni Jésù wí fún wọn pé, èmi ò bi yín léèrè ohun kan. Ó tọ́ láti máa ṣe oore ní ọjọ́ ìsinmi tàbí láti máa ṣe búburú, láti gba ẹ̀mí là tàbí láti parun? Nígbà tí ó sì wo gbogbo wọn yíká, ó wí fún ọkùnrin náà pé, na ọwọ́ rẹ. Ó sì ṣe bẹ́ẹ̀, ọwọ́ rẹ̀ sì padà bọ̀ sípò gẹ́gẹ́ bí èkejì. Wọ́n sì kún fún ìbínú gbígbóná. Wọ́n sì bá ara wọn ro ohun tí àwọn ìbá ṣe sí Jésù. Ó sì ṣe ní ijọ́ wọn nì, ó lọ sí orí òkè lọ gbàdúrà, ó sì fi gbogbo òru náà gbàdúrà sí Ọlọ́run. Nígbà tí ilẹ̀ sì mọ́, ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nínú wọn ni ó sì yan 12 tí ó sì sọ ní àpọ́stélì: Símónì ẹni tí ó sì sọ ní Pétérù, àti Áńdérù arákùnrin rẹ̀, Jákọ́bù àti Jòhánù, Fílípì àti Bátólóméù, Mátíù àti Tómásì, Jákọ́bù ọmọ Alféù àti Símónì tí à ń pè ní Sélótè, àti Júdà arákùnrin Jákọ́bù àti Júdásì Ìskáríọ́tì tí í ṣe oníkúpani. Ó sì bá wọn sọ̀kalẹ̀, ó sì dúró ní pẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ ìjọ ènìyàn láti gbogbo Jùdíà àti Jerúsálẹ́mù àti agbègbè Tírè òun Sídónì, tí wọ́n wá láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti gba dídá ara kúrò nínú àrùn wọn, àti àwọn tí ara kan fún ẹ̀mí àìmọ́, a sì mú wọn lára dá. Gbogbo ìjọ ènìyàn sì ń fẹ́ fi ọwọ́ kàn án, nítorí tí àṣẹ ń jáde lára rẹ̀, ó sì mú gbogbo wọn lára dá. Nígbà tí ó sì gbé ojú rẹ̀ sókè sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní, alábùkún fún lé ẹ̀yin òtòṣì, nítorí tiyín ni ìjọba Ọlọ́run. Alábùkún fún lé ẹ̀yin tí ebi ń pa nísinsìnyí, nítorí tí ẹ ó yó. Alábùkún fún lé ẹ̀yin tí ń sọkún nísinsìnyí, nítorí tí ẹ̀yin ó rẹ́rìn. Alábùkún fún lé ẹ̀yin nígbà tí àwọn ènìyàn bá kórìíra yín, tí wọ́n bá yà yín kúrò nínú ẹgbẹ́ wọn, tí wọ́n bá gàn yín, tí wọ́n bá ta orúkọ yín nù bí ohun búburú nítorí ọmọ ènìyàn. Kí ẹ̀yin kí ó yọ̀ ní ìjọ náà, kí ẹ̀yin kí ó sì fò sókè fún ayọ̀. Sáà wò, èrè yín pọ̀ lé ọ̀run, nítorí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn baba wọn ṣe sí àwọn wòlíì. Ṣùgbọ́n ègbé ni fún ẹ̀yin ọlọ́rọ̀, nítorí tí ẹ̀yin ti rí ìrọ̀ra yín ná. Ègbé ni fún ẹ̀yin tí ó yó, nítorí tí ebi yóò pa yín. Ègbé ni fún ẹ̀yin tí ń rẹ́rìn nísinsìnyí, nítorí tí ẹ̀yin ó gbààwẹ̀, ẹ̀yin ó sì sọkún. Ègbé ni fún yín nígbà tí gbogbo ènìyàn bá ń sọ̀rọ̀ yín ní rere, nítorí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn baba wọn ṣe sí àwọn wòlíì èké. Ṣùgbọ́n mo wí fún ẹ̀yin tí ń gbọ́, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ṣoore fún àwọn tí ó kórìíra yín, súre fún àwọn tí ń fi yín ré, sì gbàdúrà fún àwọn tí ń kẹ́gàn yín. Ẹni tí ó bá sì lù ọ́ ní ẹ̀rẹ̀kẹ́ kan, pa ìkejì dà sí i pẹ̀lú, àti ẹni tí ó bá agbádá rẹ̀, má ṣe dá a dúró láti gba àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ pẹ̀lú. Sì fi fún gbogbo ẹni tí ó tọrọ lọ́dọ̀ rẹ, lọ́dọ̀ ẹni tí ó sì kó ọ ní ẹrù, má sì ṣe padà béèrè. Gẹ́gẹ́ bí ẹ̀yin sì ti fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, kí ẹ̀yin kí ó sì ṣe bẹ́ẹ̀ sí wọn pẹ̀lú. Ǹjẹ́ bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí lè ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú fẹ́ àwọn tí ó fẹ́ wọn. Bí ẹ̀yin sì ṣoore fún àwọn tí ó ṣoore fún yín, ọpẹ́ kí lè ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Bí ẹ̀yin sì wín wọn ní nǹkan lọ́wọ́ ẹni tí ẹ̀yin ò retí àti rí gbà padà, ọpẹ́ kí lè ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ń wín ẹlẹ́ṣẹ̀, kí wọn kí ó lè gba ìwọ̀n bẹ́ẹ̀ padà. Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó fẹ́ àwọn ọ̀tá yín, kí ẹ̀yin kí ó sì ṣoore,
kí ẹ̀yin kí ó sì wín ni, kí ẹ̀yin kí ó má ṣe retí àti rí nǹkan gbà padà. Èrè yín yóò sì pọ̀, àwọn ọmọ ọ̀gá ògo ilé a ó sì máa pè yín, nítorí tí ó ṣeun fún aláìmoore àti fún ẹni búburú. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó lí àánú gẹ́gẹ́ bí bàbá yín sì ti lí àánú. Ẹ má ṣe dáni lé ẹjọ́, a kì yóò sì dá yín lé ẹjọ́. Ẹ má ṣe dáni lé ẹ̀bi, a kì yóò sì dá yín lé ẹ̀bi. Ẹ dáríjì, a ó sì dáríjì yín. Ẹ fi fúnni, a ó sì fi fún yín. Òṣùwọ̀n dáradára, àkìmọ́lẹ̀ àti àmì pọ̀, àkúnwọ́sílẹ̀ ni a ó wọ̀ sí àyà yín. Nítorí òṣùwọ̀n náà tí ẹ̀yin fi wọ̀n, òun ni a ó padà fi wọ̀n fún yín. Ó sì pa òwe kan fún wọn: afọ́jú lè ṣe amọ̀nà afọ́jú, àwọn méjèèjì kì yóò ṣubú sínú ihò. Ẹni tí à ń kọ́ kì í ju olùkọ́ rẹ̀ lọ, ṣùgbọ́n olúkúlùkù ẹni tí ó bá pé yóò dàbí olùkọ́ rẹ̀. Èṣe tí ìwọ sì ń wo ẹ̀rún igi tí ń bẹ lé ojú arákùnrin rẹ, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ lé ojú ara rẹ? Tàbí ìwọ ò ti ṣe lè wí fún arákùnrin rẹ pé, arákùnrin, jẹ́ kí èmi kí ó yọ ẹ̀rún igi tí ń bẹ lé ojú rẹ, nígbà tí ìwọ tìkára rẹ kò kíyèsí ìtì igi tí ń bẹ lé ojú ara rẹ? Ìwọ àgàbàgebè, tètè kọ́ yọ ìtì igi jáde kúrò lé ojú ara rẹ ná. Nígbà náà ni ìwọ ó sì tó ríran gbangba láti yọ ẹ̀rún igi kúrò tí ń bẹ lé ojú arákùnrin rẹ. Nítorí igi rere kì í so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kì í so èso rere. Olúkúlùkù igi ni a ó fi èso rẹ̀ mọ̀, nítorí lórí ẹ̀gún òṣùṣù ènìyàn kì í ká èso ọ̀pọ̀tọ́, bẹ́ẹ̀ ni lórí ẹ̀gún ọ̀gàn a kì í ká èso àjàrà. Ènìyàn rere láti inú ìṣúra rere ọkàn rẹ̀ ni í mú ohun rere jáde wá, àti ènìyàn búburú láti inú ìṣúra búburú ọkàn rẹ̀ ni í mú ohun búburú jáde wá. Nítorí láti ọ̀pọ̀lọpọ̀ ohun ọkàn ni ẹnu rẹ̀ sọ. Èsì ti ṣe tí ẹ̀yin ń pè mí ní Olúwa, Olúwa, tí ẹ̀yin kò sì ṣe ohun tí mo wí? Ẹnikẹ́ni tí ó tọ̀ mí wá, tí ó sì ń gbọ́ ọ̀rọ̀ mi, tí ó sì ń ṣe, èmi ò fi ẹni tí ó jọ hàn yín. Ó jọ ọkùnrin kan tí ó kọ́ ilé, tí ó sì walẹ̀ jìn, tí ó sì fi ìpìlẹ̀ sọlẹ̀ lórí àpáta. Nígbà tí kíkún omi dé, ìgbì omi bìlù ilé náà, kò sì lè mì, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Ṣùgbọ́n ẹni tí ó gbọ́ tí kò sì ṣe, ó dàbí ọkùnrin tí ó kọ́ ilé sí orí ilẹ̀ láì ní ìpìlẹ̀. Nígbà tí ìgbì omi bìlù, lọ́gán ó sì wó, ìwó ilé náà sì pọ̀.